In the land where royalty walks with grace and laughter carries the scent of nobility, there shines a daughter of honor, a jewel of the Elegushi dynasty. She is Abisola Ebudola. Ẹ jẹ́ ń pẹ́ bí ọlọ́gbọ́n ẹrú ẹ jẹ́ ń kí bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ebudola wọn kì ọ́ bẹ́ẹ̀ lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ tí fowó tiẹ̀ ra yìí. Ebudola ní mọ́tà Abisola ọmọ Elegushi ṣó ń gbọ́. Ọmọ ọba Yekini Adeniyi kúṣẹ́ ńlá ẹlẹ́ẹ̀kejì Elegushi Ọ̀fìkàdé tó lọ níjọ́sí. Bàbá rẹ̀ lọmọ ọlọ́fẹ́ àkọ́kọ́ tó kọ́ gbadé létí ọ̀sà. Wọ́n kì í relé bàbá rẹ̀. Màmá Israel Adeniyi, màmá Felicia Adenike, bóyá kò fìdílé nǹkan àbí ó wá ń fìdílé. Àgbẹ̀ wọ́n dẹ́gbẹ̀rẹ̀ ní ìkàtẹ́ Elegushi nílé bàbá tó bí ọlọ́mọ. Ṣèbẹ́yìn lọmọ ìrókò làwẹ̀, ọmọ ọlọ́ọ̀fẹ́ ajáyé, ọmọ ìsán arẹwà ìjò, ọmọ ẹlẹ́gbà mẹ́ta lópòpó, ọmọ ọ̀tá mẹ́ta méjì lẹ́bàá ọ̀dàn ọ̀kan lérè mi. Ọmọ èpò wẹ́rẹ́wẹ́rẹ́ lójúde lásán, wọn kì í fọkọ́ ro, wọn kì í fàdá ro, báwo àwòkúrò níbẹ̀ Abisola. Ọmọ àfikókò wọn lẹ̀kẹ̀ fọ́ọ̀ṣà. Bàbá Adeniyi ọmọ ọ̀pá ńlá tí ń ṣomi kéré, ọmọ aṣeun má pẹ̀kàn, ọmọ apẹ̀kàn má fòbìnrin jẹ. Ọmọ akénigbó kẹrù ọbàrà ọ̀nà nìyẹn, ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ọmọlẹ̀ àfẹlẹ̀jà òṣàmọ̀ ní póríkè ẹsẹ̀ màmá Adenike. Ebudola ọmọ ọba ni ọ́, àbúrò ọba ni ọ́, àbúrò ọba Saheed Elegushi Adémọ́lá. Àsìkò tó wọ́n kì ọ́ bí ọmọ Àwórì àtàtà tó jẹ́. Ẹ̀yin lọmọ ọlọ́fin ajáyé máa ń gbọ́. Ọmọ arúgbó ọdẹ tí ń fàyàfà, ọmọ agbẹ̀bí ayé agbẹ̀bí ọ̀run, ọmọ agbẹ̀bí òmùwẹ̀, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń ṣòwò. Ẹ̀yin ọlọ́kọ̀ àṣejì gbàrà lẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹbẹ lójú omi. Bíràn bàbá yóò ga jùgò bí ò ga jù kùkùté. Wọ́n bá ti níbọn léwọ́ ọdẹ ní í ṣe. Ọmọ àdàgbà mádàkànjẹrẹ ọmọ Elegushi. Ọmọ Elegushi ṣé ń gbọ́? Ọmọ Elegushi ṣé kí n ṣe pé sọ́ra mi? Kìmí lọ́lá, kìmí róṣù, ọmọ oṣù akẹsàn. Ọmọ ẹni níyàn kókò tí ń mú jẹ̀gbẹ́ ṣú lọ. Ọmọ àgbò dúdú bọ̀ lọ́jọ́. Àgbò dúdú bọ̀ lọ́jọ́ tí bàbá yín mú ọkọ̀ níjọ́sí. Èyí ti ṣe tó di funfun nẹ́nẹ́. Oní ọkọ̀ dànù lóṣù, ọ̀la ọkọ̀ dànù lówódé. Kí ni ṣe tọkọ̀ dànù lóṣù? Ǹjẹ́ kí ló dé tọkọ̀ dànù lówódé? Àṣórí akẹ̀sán ní dọkọ̀ láàmú kiri. Àrèbọ̀ oṣù ńlẹ́ o, ọmọ akẹ̀sán, mo gbàgbàdo òjò, aya Olúmọ ò jẹ́ ó gbó. Àgbàdo òjò jáàmù ẹlẹ́wù ẹ̀tù tó gbó, mo gbàgbàdo òjò, aya Olúmọ ò jẹ́ ó gbó. Ó jọ pé mo jọ lọ́pọ̀n dání nǹkan ni ọmọ àgbọn gbá mi lójú. Àgbọn gbá mi lójú, wọ́n rí àwòkàn mo mọ̀ nígbàlẹ̀. Ọmọ àgbọn pa mí pẹlẹbẹ kí n kúrò gbọ́ndán.
ọmọ wọn lẹ́gbẹ̀ẹ́ Kàdé Elégùṣì. Ipa tí bàbá rẹ̀ yẹ kí ní ìkó létí ọ̀sà ò ṣe é parẹ́ láéláé. Ǹlẹ́ o Èébúdọlá ọmọ ọlá alówólódù bí ìyèrè mama Israel Adéníyì mama Felicia Adénìkẹ́. Kó o pẹ́ kó o má ra ohun rere láyé rẹ kó o má fọlá pìtàn. Ọmọ Elégùṣì Èébúdọlá kó o gbó kó o tọ́ kó o má ra ohun